Hello, egbon mi. Hello. Eja sare sere pa kan. Aro kutukutu. Eh eh. Ni aro Monday. Eh aro na loja. Eh eh. Eh. Order. She ti ready. Eh. Give and take ni o. Mama. Oya. Order. Eyin e bere. Hello neighbor. Hello landlord. Hello da. Hello uncle. Eh. Kini? Ta lo uncle. Eyin na ni. Emi. So kere ju ni. O kere ju. Eh se bi fe ni nikan na ni. Ah. Kitu ni. Ni ma ton. Ko sare ti o mo o. Bola lo ma aku. Oya ni suru na. Order. She ni Instagram account. Mo ni. Loto. Palai talai. Tale mo to ni Instagram self. Instagram. Eh. Mark. Mark kini. Eh. Kini so ni me. Izali baba. Yeah, I like my nini. Abilalude. Masha send picture can see in Instagram. Kosi wala. Picture yon la kan ton shebe de. Ni jowo. Leni. Bani. Grace boy, baba ni yat ni. Oh. Mo de feke ba mi kori fun won. Kosi wala. So that imbati lo ki won pe happy birthday to you. Ife do la po jamiu Adebajo. AKA Grace boy, baba ni yat. Olowori oko precious iya ni yat. Long life and prosperity. Igba odun 1 minute ni. God bless you mama ko ni baje fun isa oke oke. Le ma lo eni wale. Iyawo yin precious Ayomide Adebajo. Iya ni yat lo ni kinkin. Ma ko play orin yen fun won ni. Oda. Album kan keko fun won. Full album kan. Kini o si se be le ko towo ba wa ah owo po le eh oda e lo na moto to ba ti wun eh in fact e lo na ile kale eh tori ke to ko ni rara ma fun 1000 wala ma sell te ba ko to ma balance 200 ah ah nje e le ba mi fa account yin sinu dm mi bayi fasilani sori e buru dan to si re se ti wa binu ni mi se ni binu oda tin ba fi 50 naira sin ko yes oh my jessica